gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá ẹni tí ó gba ayé mọ̀ sí Pasuma Wonder, ọ̀gá ńlá fújì, Erinlọ́mọ Làgàtà, ọmọ ìyàwó ànábì ọmọlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó máa tún ti pa àwọn ọ̀tẹ̀ lẹ́nu mọ́ tó sì tún ti fi ẹ̀rí àrídájú hàn lórí awuyewuye táwọn kan tó ti ń gbé kiri nípa ẹ̀ tipẹ́ tí Pasuma Wonder tó sì ti jẹ́ kó dì í mọ̀ o fún gbogbo àwọn tó bá fẹ́ gbọ́ pé níbi ṣeré gẹ́gẹ́ bí àṣà èèyàn pé kì í ṣeré kì í ṣe tọrọ ẹnu tàbí ọ̀rọ̀ wàsá. Òun ti di láńlọ́ọ̀dù ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní òkè òkun. Ẹ rántí pé láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn ọ̀rọ̀ kan tí àwọn ọ̀tá Pasuma tó máa fi ń takò tó fi máa fi ń yẹ̀yẹ́ ni wípé bí ó ṣe máa ń kọrin tó sì ní òun pa owó tó kò ní ilé lórí, kódà àwọn kan ti fi ń yẹ̀yẹ́ wípé àbí nǹkan míì wà lórí ibi Pasuma ṣe nílé nítorí pé gbogbo àwọn olórin fújì kéékèèké tó dìde lẹ́yìn ẹ̀ àtàwọn tó tara ẹ̀ dìde ni wọ́n ti di onílé tí wọ́n ti kọ́ ilé tó ti wà nílé ara wọn. Ṣùgbọ́n nínú ọdún yìí ni Pasuma ló máa jọ àwọn èèyàn lójú nígbà tí bàbá náà tí kò wá tiẹ̀ ṣe nǹkan táwọn èèyàn lérò tó jẹ́ pé nǹkan táwọn èèyàn lérò rárá ló ṣe, tó jẹ́ pé bó ṣe ṣí ilé tó ra ilé tuntun sí ìlú Atlanta lórílẹ̀‐èdè United States of America ló tún kọ́ ilé tuntun èyí tó fi sọrí ìyẹ́ lágbègbè Maco Estate ní Òjòdúbẹ́gà ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n ṣá nígbà tí Pasuma tó kọ́kọ́ kéde ilé Atlanta, Georgia lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́dún yìí, ohun tí àwọn alábòsí àti àwọn ọ̀tá bàbá náà tó bẹ̀rẹ̀ sí ni máa kọ lórí ẹ̀rọ ayélujára tí wọ́n sì ń gbé kiri ni pé irọ́ ni Pasuma ń pa. Wọ́n lóun kọ́ ló ní ilé Atlanta, Georgia àti pé àṣírí ilé náà máa tó tù. Wọ́n ní òkúbò bímọ sí tòsí. Wọ́n ní Pasuma ńgbà tí ò tí ì rí ilé kankan ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà ó wà ló ń kéde pé orílẹ̀-èdè Amẹ́ríkà inú òun lọ ra ilé sí nítorí pé kò fẹ́ kí àṣírí òun tú, tó sì jẹ́ pé ní gbogbo àsìkò yìí ò ní wọ́n ń fi ọ̀rọ̀ náà fi ń bú Pasuma. Ṣùgbọ́n ní oṣù díẹ̀ sẹ́yìn ni Pasuma kọ́kọ́ jọ wọ́n lójú nígbà tó lọ ṣe ayẹyẹ ìṣílé ní Atlanta, Georgia lẹ́yìn tó ṣí ilé Bamako Estate ní Òjòdúbẹ́gà tán ní ìpínlẹ̀ Èkó, tó sì jẹ́ pé gbajúgbajà àfáàní àfáà Jamiu Sanusi ẹni tí ó gba ayé mọ̀ sí Àmì Ọlọ́run olótú lọ ṣàdúrà níbẹ̀. Ṣùgbọ́n bó síbẹ̀ àwọn kan sì ń sọ pé bóyá kì í sì ṣe òun lónílé náà tó sì tún sọ̀rọ̀ àbùkù. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, iyún lọ́jọ́ ìṣẹ́gun tí ṣe Tuesday ọ̀sẹ̀ tí a wà yìí ni Pasuma má tó pa gbogbo àwọn ọ̀tẹ̀ lẹ́nu mọ́ pátápátá nígbà tó lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà tó gba ìlú Atlanta lọ, tó sì jẹ́ pé inú ilé ẹ̀ ló tó dé sí. Kódà gbogbo àwọn àwòrán ẹ̀ ó tún wà nínú ilé tó fi hàn pé kì í ṣe ilé onílé tàbí ilé tí kì í ṣe tiẹ̀. Kódà tẹlifíṣàn Yorùbá tó gbọ́ pé nítorí ayẹyẹ ọjọ́ ìbí Pasuma ọjọ́bọ̀ ti ṣe Thursday ọ̀sẹ̀ yìí ni Pasuma fi lọ sí Amẹ́ríkà láti ṣayẹyẹ náà, tó sì jẹ́ pé inú ilé ẹ̀ l'Atlanta, Georgia ni ayẹyẹ ọjọ́ ìbí náà yóò ti bá, èyí tó fi pa àwọn ọ̀tẹ̀ lẹ́nu mọ́ pé ó ń gán ìlú ní ilé tí ó ń gbé, ilé tó rà sí ìlú Atlanta, Georgia, yàtọ̀ sí ti àwọn alábòsí àti alẹ́gàn tí wọ́n ń gbé kiri.